Wa kwala. Ni to ma chi ko ta o ni so mu le ni. Ni ja ku ga ba ko ni ba nya na ha. It's the Neskamai production. Ah, Sonia, eje. Ama ba lo fi ni. Na ko ni ma ya anji ko nyamu na agba mi. Oh, an tonte. Oh, Allah, ni ma ba la o ado ye o de. Ah, na mo te ti o. Mo fi ma gba. Oh, ni ma ba la o do ye o de. O ne de ti. O fu ta ti. Aba te bi fi la me. Ate fi la me. Ako ni agbeli ti aro gbe ma gba ma te fi o. Eh, omi ni agba ti ma yi la. Ah. Adon ma. Apreso. Ma ti ma yi. Eh, to tru me fi mene. Ọ̀fẹ́ àrán pẹ̀lẹ́ jí. Ẹ, akọ ẹja ṣẹlẹ̀, yẹ kó wọlé nípẹ̀ nípẹ̀.